ìlú oní olóbìrípo. Nílùú yìí gbogbo nǹkan ń lọ déédéé. Ẹ ti mọ̀ wípé kò sáni àní kò sátúnsọ wípé iṣẹ́ tó jẹ́ iṣẹ́ pàtàkì tó kan tọmọdé tàgbà nílẹ̀ Yorùbá iṣẹ́ àgbẹ̀ ni. Ẹni tí ò jágbé aládàá ńlá a sì jágbé alárojẹ. Ẹni tí ò ṣàrojẹ a sì mọ sóko àkùọ̀. Ẹni tí ò ṣe tàkùọ̀ a sì mọ ṣe tetílé. Oníkálukú ló ṣàní tí wọ́n ń gbìn tí wọ́n lágbọ́kànlé wípé nǹkan kan jáde lórí oko wọn ń gbò bá dòpin ọdún. Nílùú olóbìrípo yìí òjò kòkò mọ̀rọ̀ o, nǹkan wá le koko bí akọ òkúta. Wọ́n ṣe kò rọ̀. Àyìndí Àtàndá àti Àkànmú àwọn ọ̀rẹ́ mẹ́ta yìí wọ́n ti ẹ̀wò láàrin kan pé àbí wọ́n ti ṣe nìkan nílùú wọn tó ti fi wọ́n ré ni. Ṣé pè ní ń jà wọ́n ni àbí kí gangan ló fà á tó fi di wípé bí wọ́n bá gbin èso kàkà késo òun ọ yọ gbígbẹ ní ọmọ gbẹ. Èyí tó bá wà lábẹ́ ebè kàkà kó ta mọ́ ṣíṣe ni ó rà ní ìṣẹ̀lẹ̀ ìbúrò ó padà rà sábẹ́ ẹlẹ̀. Ó wá di pẹ́ ni ó fowó iyebíye ṣọ̀gbìn ìlùgbàdì gbèsè. Ìrònú yìí ṣàbá wọn ló bá di wípé Àkànmú ní àwọn ti fà wọ́n ṣépè ni àwọn ò sì lè dá a mọ́. Òun náà tún bẹ̀rẹ̀ sí ní fẹnu ẹ̀ pé ilé àwọn yìí ò lè dá a mọ́. Olóbìrípo bí ó ṣe bàjẹ́ kú leléyìí. Bàbá àgbà kan wá ní bí nǹkan bá bàjẹ́ èèyàn máa fi ìwúre sí ni. Nígbà tẹ́ ẹ bá ń fi wọ́n ní bí ọbẹ̀ bá jẹ́ tẹ́ àbúyọ̀ sí ni. Ọ̀rọ̀ gidi lèèyàn fi ṣe yọ̀ nígbà tí nǹkan bá dojúrú. Àmọ́ bí nǹkan bá bàjẹ́ tó wá nítorí ipò bàjẹ́ ìwọ náà wá sọ ìbàjẹ́ ǹdó kí o bẹ̀rẹ̀ sí ní kì í òun wù èpèlé kò ní í jẹ́ ọ́dà torí pé ẹnu ọba yìí ẹ̀bọ̀ gangan lẹ́nu wa. Níta bá sì fi rú náà ni ó gbà bá a bá fi rú re àgbàre bá a bá sì ti ń fi rú bí ibi náà ni ó ṣẹlẹ̀. Àkànmú ní kíni ṣèlú olóbìrípo tó ṣe pé ọdún tó lọ gbèsè lájẹ́ ọdún yìí náà tún ti wọ́kọ̀ gbèsè ìgbó ní ẹ̀wà àdàkọ́ lè dá kankan. Bàbá ní kí Àyìndé àti Àtàndá àwọn tí wọ́n tẹ́tí lẹ̀ kí bí wọ́n kàn ṣàmọ́ gbìyànjú agbára wọn kí wọ́n sì mọ sọ̀rọ̀ rere sí ara wọn. Bọ́n bá ti jí lówùúrọ̀ kí wọ́n tó fọnu kí wọ́n sọ pé ìlú olóbìrípo ó gbé èmi o. Àkànmú ní bí ìgbà wọn dára wọn láàmú ni. Káṣe ní ẹni èjì ẹ̀wá kọ́rọ̀ ò lè yá nígbà ó dẹ̀yìn ọdún mẹ́ta. Àyìndé ṣàbí pàṣẹ bí òun ń bò. Ìlú olóbìrípo ò yí padà tó nǹkan náà o. Àmọ́ Àyìndé àtàtàndá wọ́n rí wípé in táwọn bá lé àwọn ń bá. Àkànmú wá wò pé mẹ́ta ni wá àbẹ́yìn ti gbẹ̀yìn lọ ṣètùtù kan tẹ́ ẹ̀ pè mí sí. Ó wá bá àwọn ọ̀rẹ́ rẹ̀ jà pé èèyàn burúkú nìyẹn. Àwọn àgbálẹ́nu ọlọ́kùnrin ni ó fẹnu ara rẹ̀ pé kú. Nígbà tí nǹkan ò da ebi pé ariwo kò ní dá mọ́ kò ní san mọ́ ò ní wọ́n ń sọ. Nígbà tí nǹkan burú nínú ipò tó burú náà l'Àyìndé àtàtàndá ti ń fẹnu fi gbogbo ìgbà sọ pé àwọn ò rí táwọn ṣe. Ìtí ẹ bẹ̀rẹ̀ ẹbọ tí ẹ rú lófin ẹbọ tí wọn náà sì rú ló dà ètùtù tiẹ̀ náà ló dà. Àwọn ní tàwọn ò dá ìwọ ní ò lè dá a mọ́. Àwọn tí wọ́n ní tàwọn ò dá tí wọ́n ń dá ìwọ tó o ti sọ pé tiẹ̀ ò lè dá a mọ́ bí ó ṣe máa bínú. Ó ní pé ọ̀rọ̀ ẹnu lásán wọ́n ní bẹ́ẹ̀ ni torí wípé bó bá rújú ẹnu là á fi yàn pín. Pé òwe tí mo fẹ́ mú lọ gan-an nu o pé bó bá ti rújú ẹnu lèèyàn fi yàn pín. Pé níbi tá a dé yìí o ìntẹ̀mí fẹ́ lélẹ́yìí ìntọ́ wá fẹ́ ń lọ́ọ́ mọ́ sọ ní gbogbo ìgbà títí tó fi rí i. Àmọ́ tó o bá ti fi tó bí wípé gbogbo ẹ̀ ṣe bí rí pé gbogbo ẹ̀ rújú ìwọ náà bẹ̀rẹ̀ sí ní fi gara wá wọ́n fúnra rẹ̀ òun tọrọ náà ni gbogbo ohun tó o bá sì ti tọrọ iná lọ́ọ́ padà gbà. Ibi tí ti máa ṣẹnu ní déédéé síbí lábala ìtàndòwe rèé kẹ́lẹ́ yìí ó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè
wípé bó ṣe lè wù kó le tó ẹ̀jẹ̀ a máa rúbọ re fúnra wa torí ìgbà tẹ́bọ wa ò bá fín tí ó bá dà